mo ní mo sọ nǹkan tá à ń ṣe ń bìbà fún yín ọ̀rọ̀ Allah Muhammadu là ń gbé yẹ̀wò ẹ mọ̀ pé Allah ọ̀rọ̀ fún Allah wa àti lọ́pọlọ Muhammad. Allah fún wa Now, lọ́pọlọ ọpọlọ wa dẹ̀ ta kan tí Allah ṣe nínú ìwé so òun là ń gbé yẹ̀wò so okay, ọpọlọ wa ń jà pẹ̀lú okay. nǹkan tí Allah ṣe nínú Quran àtàdít so Now, àwa ń gbé yẹ̀wò pé ṣé Allah yẹn now, ló fún wa lọ́pọ̀ yẹn lọ yẹn lóòótọ́ àbí nǹkan míì wà ń bẹ̀ nǹkan tá à ń ṣe ń àgbọ́yé. bíbà nìyẹn. Now, alákọ̀ọ́kọ́ ń bẹ̀ sí Elédùmarè àti Ọlọ́run sí nǹkan kan náà ni wọ́n ní. Mo fẹ́ gbọ́ ìbéèrè òun ṣàì dákun. bóyá ẹ gbọ́ mi yé dáadáa sà. Mo ń gbọ́ yín. kò Ọ̀rọ̀ tí sí mo sọ Allah ní mo fẹ́ lọ síbẹ̀ ni. kò sí Ọlọ́run Ṣé gbọ́rọ̀ mi? àtẹlẹ́dùmarè nínú nǹkan tá à ń sọ ń bíbà sà ọ̀rọ̀ Quran Okay. Islam Now, òun là ń sọ ń bíbà yìí so kò yé mi nǹkan now, tẹ̀ sọ. àwa gbà pé Allah òun lọ́ba tó lè fún yẹn ní nǹkan, ló lè fún yẹn ní gbogbo nǹkan láyé. ok ó lè fún yàn ní Ẹ ń gbogbo gbọ́rọ̀ mi nǹkan sà? Allah lè Bẹ́ẹ̀ fún ni, yàn ṣé ní ń gbogbo gbọ́rọ̀ mi? nǹkan Bẹ́ẹ̀ ni, ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ ṣáà máa gbọ́rọ̀ mi. ok mò ń gbọ́ yín. Now, ṣùgbọ́n ní àná mo wá láìfù knowledge. Mo ṣá gbọ́ pé wọ́n ní Allah kò lè fún yẹn ní mímọ̀, bẹ́ẹ̀ ni Allah kò lè gbàdúrà ẹ̀dá. Mo wá fẹ́ kí ẹ bá mi dáhùn béèrè yẹn wípé sí Allah ó lè fún yẹn ní mímọ̀ àbí sí ó lè gbàdúrà ẹ̀dá. Allah ò ní gbogbo nǹkan tí Allah ní lọ́wọ́ ẹ jẹ́ kí n kà á fún yín Allah ní ìpayín keke dàlúrú Bí ìpayín kèké bíbò. ọ̀bàyéjẹ́ ẹ pa ẹ lọ dènà dé ẹ gba owó lọ́wọ́ ẹ jà wọ́n lógun ẹ gún wọn lọ́rùn ẹ gé wọn ní ìka ọwọ́ ẹ gé wọn ní ẹsẹ̀ tí ọmọ kékeré bá jalè ẹ bẹ́ lọ́wọ́ tí obìnrin bá ṣe mistake tó bá yan àlè ẹ rì mọ́lẹ̀ kẹlẹ̀ ló kò pa Muhammadu Now, bá ọmọ ní kékeré sùn gbogbo ẹnu Allah ní gbogbo nǹkan tí mò ń sọ yìí ti ń jáde o Muhammadu now, ní ó fi ìbéèrè ọmọ ní ẹni sùúrù ó fi ọmọ ọdún mẹ́fà han Muhammadu lójú àlá ó daṣọ bò ìgbà tó déwájú Muhammadu ó ṣe aṣọ lójú ẹ̀ Muhammadu bá ẹrú sùn Allah àti torí Allah sọ àyà kalẹ̀ gbogbo àwọn nǹkan táwa rí lọ́wọ́ Allah nìyẹn so tẹ́wá pẹ́ wá now, nídẹ̀ rí a máa gbé jáde fún yín sìn báyìí ṣé ń gbọ́ mi sà? à ń gbọ́ yín sà. Ẹni pé Allah òun ló máa ń pààyàn, ló máa ń ṣe ogbẹ̀, ló ń ṣe ogbẹ̀. Ṣé bí orílẹ̀-èdè Nàìjíríà tàwa yìí, ṣé ń gbọ́ mi? bẹ́ẹ̀ Nínú àwọn òfin Nàìjíríà, ẹni tó bá bá ọmọ tí ò ti bàlágà, tí ò ti dàgbà, tó bá bá a sùn, kí ni wọ́n ní kí wọ́n sì sà? ẹ̀wọ̀n ni Ẹ̀wọ̀n. yóò lọ fa aṣọ pépé roko ọba Náà lọ fa aṣọ pépé kó ọba. bẹ́ẹ̀ ni ṣe Ibnu ṣe tún mọ̀ pé Allah gan tún gbà nínú nǹkan tí àwọn Muhammadu jí kó lójú ogun ó béèrè 20% níbẹ̀ nínú 100% ṣe mọ̀ ó dẹ̀ wà nù Quran Èmi ò mọ̀ ó wà nù Allah ò lè Quran ṣe bẹ́ẹ̀ tẹ bá láíláí. ní ìdẹ̀rí ẹ̀ a máa fi gbogbo ẹ̀rìn lálẹ́. Allah ò lè ṣe bẹ́ẹ̀ láíláí. Ejo, Emma Binu Akoraye, Ejo, we need to touch on that point because when you think about it, Constitution Nigeria to mention here, it's not based on Islam. Because nínú Islam, sir, any age or any suru, sir, any age of ìgbéyàwó. Ó yá, ẹ jẹ́ n bi yín, kí ni age of marriage nínú Islam? Age of marriage tí ẹ lè fi ṣìyàwó. Yeah. Tí ẹ bá ti bàlágà ni. Kí ni age téèyàn bàlágà? Tí ẹ bá ti age tí ẹ ń bàlágà ní àsìkò tí àwa wà yìí, ṣé ń gbọ́rọ̀ mi yé, èèyàn ń bàlágà láti 15 years 17 20. No. Time that one is they are balagaing as look, people are starting their period as young as 8 years old. Hello, check your research. 8 years old. 15. Yes. Irọ́ ni. Average any suru. Ní Nàìjíríà yìí àbí níbo mi. Hello, check your record. Let me show you. But yeah, phone me that. Chat was okay. For me, few minutes, can you phone me? Akoraye, please continue on that topic, please. Ejo, Emma Jeko, so we pay Constitution Nigeria because that's not from Islam. We need to separate that thing.
The constitution just saw 18 is not from Islam. Because now money call for many age, one in to bati balaga. Age wo Éèjì wo nìyẹn. éèjì wo lọmọ ń bàlágà? Àti ọmọ pé kí ni bàlágà àwọn láti nǹkan 15 years 15 years kí ló dé tí Muhammadu wàá fẹ́ bẹ́ẹ̀ni ọmọ 6 years old? ànábì ò sẹ́rí sẹ́yìn gbọ́rọ̀ mi yé Bẹ́ẹ̀ ẹ̀ ni. ń gbọ́rọ̀ mi sẹ́rí ìlú à ń pe àwọn èdè kan tí ẹ bá rí faransé ń sìn French that like Benin tẹ bá wá rí Nàìjíríà pẹ̀lú ọmọ Saudi pẹ̀lú ọmọ Egypt Mi ò kì í ṣe ẹ̀ nǹkan gbọ́rọ̀ tí mi mò yé ń bi yín nìyẹn sà. Àní kí ló dé tí ẹ Muhammadu jẹ́ kí fẹ́ n ọmọ? dáhùn béèrè yín Ẹ lọ ẹ̀ straight, ẹ gbọ́rọ̀ má wulẹ̀ lọ sí ọ̀nà Benin àti Kútọ̀nù àbí ah bolẹ̀ tó ṣé gbà lọ bẹ́ẹ̀. ṣé bí béèrè yín mo fẹ́ dáhùn ẹ jẹ́ kí n dáhùn béèrè yín náà Quran àti hadith ò ṣe é dáhùn béèrè mi mọ́, ẹ tún ti gba Benin lọ. ah ṣé bí mo fẹ́ dáhùn béèrè ẹ sáà mọ ohun tí mo fẹ́ fi dáhùn Ó mo yẹ sáà mọ ó ohun tí yẹ mo fẹ́ fi dáhùn ó yẹ ẹ dáhùn ó yẹ ẹ dáhùn. ẹ gbọ́rọ̀ mi yé Mò ń gbọ́ yín yé. alákọ̀ọ́kọ́ nù tí èèyàn bá wà ní Egypt àtọmọ Nàìjíríà éèjì wọn sẹ́ńgbọ́rọ̀ mi éèjì wọn ẹ dákun sí éèjì ẹni tó bá wà ní 9 years àtẹni tó bá wà ní 15 years lọ́hùn yẹn báwo ni éèjì wọn ṣe máa rí sí éèjì ọmọ Nàìjíríà a máa fi compare ẹni tó wà ní Egypt Ó depend lórí nǹkan ní táwọn méjèèjì. Ó depend No, lórí no, nǹkan no. táwọn I'm méjèèjì bá sorry, ń ṣe. Akoraye. It's not about dependence. A 9-year-old is a 9-year-old no matter where No, you no. go. He's trying to talk about their growth. Maybe so Their I'm trying growth to is let only him. dependent on environmental factor, like you said, That's what I'm Akoraye. about to tell him. So it But depends a on what they are 9-year-old is a eating. 9-year-old everywhere. Kilonso. Yeah, he wants to put himself into trouble now. Let him do it now. I know what he's about to do. ṣé ẹ fẹ́ ká sọ̀rọ̀ ni No, ẹ lè sọ̀rọ̀ sà, ẹ má bínú. Wọ́n kàn ń call attention mi sí nǹkan kan pé àti Saudi Arabia àti Egypt àti Nàìjíríà ọmọ ọdún mẹ́sàn-án máa jẹ́. So nǹkan tí Muhammadu wá ṣe tiẹ̀ kò tiẹ̀ wá dúró kọ́mọ yẹn pọ̀ ọmọ ọdún mẹ́sàn-án àtọmọ ọdún mẹ́fà ló ti lọ fẹ́ lọ́dọ̀ àwọn òbí ẹ̀. nígbà tí wọ́n bá fi ṣe ń gbọ́rọ̀ mi Ibnu kẹ́ẹ̀dẹ̀ máa wò kì í ṣẹ̀bi mo gbọ́ yín Muhammadu o, ṣe mọ̀ pé kò ń ṣẹ̀bi Muhammadu. Allah ló lọ fi ọmọ ṣebí yẹn ta ló wà hàn ní lójú oorun. Allah ló lọ fọmọ yẹn hàn lójú oorun. Honestly speaking, Allah ló lọ fọmọ yẹn hàn lójú oorun. Ó kọ́kọ́ daṣọ bò lójú. Ẹ mọ̀ tán máa mú ìyàwó wọlé tán máa ń daṣọ bò obìnrin lójú yẹn. Allah kọ́kọ́ daṣọ bò. Ó fi màlẹ́kà ok ó ní kó lọ fi hàn. Wọ́n kàn ṣe aṣọ lójú ẹ̀ ní. Ẹ ok méjì gan la Allah gbé ọmọ yẹn lọ. ṣé ń gbọ́ mi sà ṣé ń gbọ́ mi sà Mò ń gbọ́ yín sà. naam lórílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrì tí ẹ̀ ń wí yín sìn Bẹ́ẹ̀ ọmọ ni ọdún sà. mélòó lèèyàn lè wà tí yẹn lè fi fẹ́ yàwó Ah, kì í ṣe ìyàwó gangan là ń sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe ọkọ. Ìyàwó là ń ṣé bẹ́ẹ̀ ilẹ̀ sọ pé ìyàwó gángan sìn ọmọ ọdún mélòó ló lè wà tó lè fi lọ́kọ ọmọ èmi sì ní ẹni tó ti ju 20 years lọ lọ́dọ̀ mi tí ẹ̀ tí ì fẹ́ kó tí ì lọ́lé ọkọ torí ó sì ń kàwé lọ́wọ́ kí ló dé ó dẹ̀ ń ṣiṣẹ́ mi tí ì fẹ́ kó lọ́lé ọkọ kí ló ó ń bìdí láìfẹ́ lọ́wọ́ kí ló fà mo kí ló fẹ́ fà kó bìdí ṣé bẹ́ẹ̀ láìfẹ́ dáadáa. ẹ̀yin lẹ sọ ń sìn pé ọmọ ń dàgbà láti ọmọ ọdún mẹ́jọ Ta ló sọ fún ó yín pé máa ọmọ ti ọdún bàlágà mẹ́jọ dàgbà? Ẹjọ́ ayé yín ò ní ìyá bàjẹ́ o. yìí ló sọ bẹ́ẹ̀ ìyá yìí ló sọ bẹ́ẹ̀ Wọ́n sọ fún yín pé ọmọ ọdún mẹ́jọ ń dàgbà, bóyá ẹ̀gbọ́n nǹkan tó ń sọ dáadáa ni. ohun tí wọ́n sọ lẹ́ẹ̀kan nù wọ́n béèrè lọ́wọ́ mi pé ọmọ ń dàgbà láti ó ń bàlágà I láti beg, ọmọ ọdún oh, mélòó I will never mo say wá such sọ a thing. fún Oh, mo wá sọ fún nǹkan wọn tí mo pé sọ kọ́ nìyẹn o. ọmọ ọdún 15 lọmọ ti ń bàlágà wọ́n wá sọ pé Nǹkan tí mo ọmọ sọ ń kọ́ bàlágà láti nìyẹn ọmọ ọdún o. mẹ́jọ Bàlágà omi ìpọ̀ ọmọ ti dàgbà, ṣé ẹ̀ understand bàlágà ni ọmọ tó ti ń ṣe Omi nǹkan kò oṣù. ti dàgbà náà, ó lè start a period. Kí lẹ̀ sọ náà? Ṣé Ọmọ ọdún mẹ́jọ gbọ́ lè pé máa ṣe 8 nǹkan year old oṣù ṣe náà. period ni? Ṣómi pé ọmọ ọdún mẹ́jọ lè ṣe píríọ̀dù báyìí ṣómi kò ti Ẹ nà án, nílẹ̀ kóòtù òjòrè mi báyìí ẹ nà án. sáwọn ọmọ tí ń bẹ̀rẹ̀ láti ọmọ ọdún mẹ́jọ these people Ẹ don tí call gbọ́ pé this ọmọ man ọdún mẹ́jọ another ṣe period rí. Ìṣọmọ every. Oh my gosh, this guy is so slow. mo béèrè ni náà sáwọn ọmọ tí ń bẹ̀rẹ̀ láti ọmọ ọdún mẹ́jọ Ẹ tí gbọ́ pé ọmọ ọdún mẹ́jọ ṣe period rí. ìbéèrè ni mo béèrè ọmọ ọdún mẹ́jọ sáwọn ọmọ tí ń bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ láti ọmọ ọdún mẹ́jọ Mo níṣẹ́ ẹ tí gbọ́ pé ọmọ ọdún mẹ́jọ ṣe period rí. Ṣọ́mọ mi nìkan ni gbogbo mo ọmọ tó gbà wà láyé ni. kí ló fà tọmọ tí yín ò fi bẹ̀rẹ̀ láti ọmọ ọdún mẹ́jọ
Irú ìbéèrè wo lélẹ̀ kí ló fà á tọmọ ṣé ọmọ ọdún mẹ́jọ lè ṣe period àbọ̀ ọmọ ọdún mẹ́jọ ò lè ṣe period. ṣé bẹ́ẹ̀ yẹn lẹ sọ pé ọmọ ọdún mẹ́jọ lè ṣe píríọ̀dù ń sìn. Kí tó ọmọ ọdún mẹ́jọ bá lè ṣe period ṣé dandan ni kó jẹ́ ọmọ mi ní ọmọ ọdún mẹ́jọ tó ṣe period ní kí lẹ̀ ń sọ báyìí. kí ló wá fà tọmọ tí yóò fi bẹ̀rẹ̀ lèmi ń béèrè nípa ẹ sọ pé ń sìn ọmọ lè bẹ̀rẹ̀ píríọ̀dù látọmọ ọdún mẹ́jọ but kí ló fà tọmọ yẹn ò fi bẹ̀rẹ̀ látọmọ ọdún mẹ́jọ ọmọ tó dọ́ tọmọ tèmi ò fi bẹ̀rẹ̀ period látọ ọmọ ọdún mẹ́jọ. bẹ́ẹ̀ ni. Bóyá kí n bá yín pè o. ẹ lè pe nọ́mbà rẹ̀ náà kí ló dé. No, màá bá yín pè wá ẹ máa bí ń sìn ni torí irú ìbéèrè yẹn kò ṣe irú ìbéèrè tó yẹ kẹ́ máa béèrè. ọmọ ìbéèrè tó yẹ kí n béèrè ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ náà. Mr. ẹ ń sọ pé ọmọ ọdún mẹ́jọ kí ló dé. It doesn't need to be Akoraye's children. Only yes, a girl can. Mo sọ pé ó lè ṣẹlẹ̀. Stop, Ibn. Only can an 8-year-old get a period? Mo be AI. Only yes, a girl can get a period at 8 years old. Only while the average, normally, typically, the first period is 12 years old. Only starting as early as 8 falls within the normal spectrum, though sometimes it is referred to as early or precocious puberty. Unshele, kì í ṣe pé it needs to happen to Akoraye's child or my child. Me, I have a son. Ṣọkùnrin máa ń ṣe period ni. So kí lẹ̀ ń sọ náà? Wọ́n bí ibi tọ́mọ ọdún mẹ́jọ bá bẹ̀rẹ̀ period ẹ̀ ṣe lè fẹ́ nínú Ìsìláàmù. Tọ́mọ ọdún mẹ́jọ yá sí tó bá ṣe kí ni? Tó bá bẹ̀rẹ̀ period ẹ̀ ṣe lè fẹ́. Tọ́mọ ọdún mẹ́jọ bá bẹ̀rẹ̀ period ẹ̀ lọ́mọ ọdún mẹ́jọ sí ẹ lè fẹ́. Bẹ́ẹ̀ni. Tọ́mọ ọdún mẹ́jọ bá bẹ̀rẹ̀ period ẹ̀ tó bá bàlágà ṣẹ́ ń gbọ́dọ̀ mi tó dàgbà débi tí ó lè dàgbà dé ọdún orí ò kì í ṣe pé ṣe ń pé ọdún orí ń sìn. Ìbò ló gbé wá. Ibnu kí ló dé tẹ̀ ń fi àgbàlagbà sẹ́gbẹ̀ẹ́ ọmọ ọdún mẹ́jọ? Ṣé nǹkan tẹ̀ ń sọ yẹn ṣe báwo ló ṣe rí létí àgbàlagbà àtọmọ ọdún mẹ́jọ? Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ sìn ẹ gbọ́dọ̀ mi yé ohun tèmi ń sọ èmi tèmi ń try àti sọ ni pé ṣé ẹ lè fẹ́ ọmọ ọdún mẹ́jọ tó bá ń ṣe period? Ọ̀rọ̀ Egypt forget about the location ẹ gbàgbé location tó ti ṣẹlẹ̀ regardless of the location 8 years old girl ọmọ kékeré sì ni so ẹ gbàgbé gbogbo Egypt kìnìkan yẹn ṣe ti understand. ọ̀rọ̀ tèmi sọ sẹ́yìn gbọ́dọ̀ mi yé ọ̀rọ̀ tèmi sọ máa sì padà síbẹ̀ nígbà tí sísítà yẹn náà sọ lẹ́ẹ̀kan wọ́n ní ọmọ bàlágà látọmọ ọdún mẹ́jọ ẹ ń gbọ́dọ̀ mi yé mò ń gbọ́ yín. wọ́n á ń béèrè lọ́wọ́ mi pé ọmọ máa ń bẹ̀rẹ̀ period látọmọ ọdún mẹ́jọ. wọ́n ní ọmọ lè ṣe period láti ọdún mẹ́jọ ó lè. mo ní pé ó lè ṣẹlẹ̀ mo ṣe kákínní ìtàn mi náà ó ní on average stop but ó lè ṣẹlẹ̀ ní sùúrù Ibn ẹ̀yin lẹ sọ wípé tọ́mọ bá ti bàlágà nínú Islam lẹ́lẹ̀ márì ẹ̀ so mo wá fún yín lápẹẹrẹ mo wá sọ fún pé ṣé mo pé bàlágà tẹ̀ ń describe yìí kò ń ṣẹlẹ̀ fún everybody at every age kì í ṣe pé tá a bá ti pé 10 ni everybody máa ṣe ó lè ṣẹlẹ̀ as young as 8 ó lè ṣẹlẹ̀ as late as 15 16 17 18 ṣe get so mo wá fún yín example pé yes kí ni ń ṣẹlẹ̀ o so nínú Islam because ẹ lè fún mi ní age pé okay age 18 ni àbí age 21 ni nínú Islam so mo wá ń bi yín mo ní kí ọmọ ọdún mẹ́jọ bá ṣe period ṣé nínú Islam ṣó tọ́ ṣe lè fẹ́ kì í ṣẹ̀yin ni mò ń bi personally o nínú ẹ̀sìn yín ṣó wà permitted ṣé lè fẹ́. ṣé gbọ́dọ̀ mi yé mo lè fẹ́. ẹ lè fi ọmọ ọdún mẹ́jọ. bẹ́ẹ̀ ni tó bá ti bàlágà. Okay, so let me take off list number 2. So I hope. ẹ máa fi jó sopi ni àbí báwo lẹ fẹ́ máa ṣe ná kí lẹ fẹ́ máa ṣe pẹ̀lú ẹ. kò sí ìtì lè ṣe. ṣé gbọ́dọ̀ mi. ṣé ọmọ yín obìnrin ṣe lè gbà kó lọ́kọ lọ́dún mẹ́jọ. tó bá yẹ tó lọlé ọkọ náà máa jí kó lọ. ọdún mẹ́jọ ni nǹkan tá a ṣàgbé sí ànábì yín 6 ló ṣe àbí sẹ́yìn lè gbà kọ́ ọmọ yín obìnrin lọlé ọkọ lọ́dún mẹ́jọ. mo lè jẹ́ kó lọ. ẹ lè jẹ́ kọ́ ọmọ yín obìnrin lọlé ọkọ lọ́dún mẹ́jọ. bẹ́ẹ̀ni tẹ́yìn bá fẹ́ fẹ́ gan mo lè fà fún yín. àìrọ̀ èmi ṣe irú èèyàn bíi Muhammadu orí tèmi pé èmi lọ́pọlọ. orí tèmi gan pé bẹ́ẹ̀ ṣe rí mi yìí orí tèmi gan pé. irọ́ alákọ̀ọ́kọ́ sẹ́yìn gbọ́dọ̀ mi
sẹ́yìn gbọ́dọ̀ mi èmi ti rí pọ́ìntì tẹ́mi fẹ́ béèrè ẹlẹ́ẹ̀kejì béèrè tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ yín. no àní àlórí ẹ jẹ́ ká sọ̀rọ̀ ilé ìdílẹ̀ orí tèmi pé èmi ò lè ṣe bí Muhammadu láyé. sọ ní àná tí ẹ̀yin lẹ̀ lè lọ́mọdún mẹ́fà ẹ̀ ẹ̀yin ọ̀tọ̀ ní fífẹ́ ẹ̀yin lẹ̀ lè ṣe náà sẹ́yìn so gbọ́ ẹ̀yin lẹ̀ lè ṣe ẹni ṣùgbọ́n sùúrù Ànábì tẹ́ ń wí Ibnu ẹjọ Ànábì tẹ́ ń wí ẹni sùúrù sọ náà lọ́bì bá sùn lọ́mọdún mẹ́fà ẹ̀ rí. Mr. Hasan ẹ má bínú sá ọmọ ọdún mélòó ló tó bá sùn náà mo tiẹ̀ ti gbàgbé. àti wípé ṣẹ̀gá ọ̀gbọ́n wà ní pàṣẹ. ẹ dáhùn ẹ̀yin lẹ dá sí nǹkan tí ò kàn yín ọmọ ọdún mélòó ló bá sùn. ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ náà. éèjì Aisha nígbà yẹn àti pé láwọn sẹ́ńtúrì bàtà tá à ń sọ yẹn. ó yá Ibnu mò ń gbọ́ yín lọ ẹ jẹ́ kán mute síbẹ̀ nígbà tí wọ́n ti lè dáhùn question yẹn lọ́wọ́ kan ẹ jẹ́ kán mute síbẹ̀ tó bá ṣe tó wọ́n máa sọ éèjì tó ń sọ yẹn. ó yá Ibnu mo ní ṣé ẹ bẹ́ẹ̀ ṣe wàyí ẹ lè bá ọmọ ọdún mẹ́jọ sùn. ṣé ń gbọ́dọ̀ mi yé. mo gbọ́ yé. naam Ànábì tẹ́ sọ pé ó fẹ́ ọmọ ọdún méje yẹn sí ọmọ ọdún méje yẹn ló bá sùn alákọ̀ọ́kọ́. no kì í tiẹ̀ sọ ọmọ ọdún méje gan kí ló dé tẹ́ tún fọdún kan kún ọdún mẹ́fà ni mo pè é. ọdún mélòó ni kò dẹ̀ bá sùn. ọdún mẹ́fà Mr. Hasan tẹ́ bá tún wọn mute mic yín tẹ́ bá tún wọn mute mic yín máa drop yín o. ṣé wàá ń gbọ́ kí ló ṣẹlẹ̀ báyìí. Ànábì tẹ́ sọ pé ó fẹ́ ọmọ ọdún mẹ́fà yẹn ó lọ tọrọ rẹ̀ lọ́mọ ọdún mẹ́fà ni kò tí ì fẹ́ sílé ó lọ tọrọ rẹ̀. ok ọmọ ọdún mélòó ló tó wá fẹ́ sílé. ó fẹ́ sílé láti age of 15 nígbà tó fẹ́ sílé. ṣé ẹlẹ́rìí ń bo lẹ́rí ẹ̀ wà. ṣé ń gbọ́dọ̀ mi níbo la ti máa rí níbo la ti máa rí ẹ lọ sáàchì ẹ ní. irọ́ níbo ẹ lọ sáàchì ẹ. inú kan lọ́wọ́ wà pé Ànábì fáńṣà ni ní ọmọ ọdún mẹ́jọ. tó ilé ìdẹ dọ́ọ̀pù bọ̀ yẹn ẹ má dọ́ọ̀pù ẹ̀ náà. kí ló dé tó hàn mute mic mo ti sọ fún pé kó jẹ́ kí mi àti yín sọ̀rọ̀ ṣóun ni mò ń bá ṣé bó ti wá bíbá tẹ́lẹ̀. ṣé wàá ń gbọ́rọ̀ mi ṣé ń gbọ́rọ̀ mi sà. mò ń gbọ́ yín. Ànábì tẹ́ sọ pé ó fẹ́ Aisha lọ́mọ ọdún mẹ́fà yẹn. bẹ́ẹ̀. sálù Kùránì ló sọ bẹ́ẹ̀. àdìtì ló sọ bẹ́ẹ̀ Aisha ló dẹ̀ sọ bẹ́ẹ̀ fúnra ẹ̀. tó ẹ ka àdìsì yẹn jáde. sẹ́yìn ẹ̀yin ò mọ àdìtì yẹn àbí. ẹ ka jáde. wọ́n ti gbé sí Sahih al-Bukhari 5134 ó nìyẹn. ẹ wo ojú ẹ̀ka. Narrated by Aisha. ẹ̀ka jáde. ẹ ní sùúrù ta lélẹ̀ tó mọ̀ tó mú ẹ mute padà kì í ṣẹ̀yìn là ń bá sọ̀rọ̀. Narrated Aisha. Aisha gbé wa débẹ̀ pé. aláwọ̀ ni àbíkílẹ̀ ń ká nísìn. ẹ̀yin náà lọ máa ṣe nísàlẹ̀ tábà ti ṣe tán pẹ̀lú wọn a máa pè yín. ọyẹ ẹ̀ka síbẹ̀ tó mọ lárúbáwá ẹ̀ wà ń bẹ̀ òun. ok lárúbáwá sẹ́yìn ò lè ka lárúbáwá ẹ̀ ní. ẹ̀yin kí síbẹ̀ yìí lẹ máa kẹ́ síbẹ̀ yìí lẹ fẹ́ tu ẹ̀yin lẹ máa kà náà. irọ́ o ẹ̀yin ló yẹ kẹ̀ka yín lẹ̀ ní àdìtì yẹn lọ́wọ́ tẹ ní ká gbé wá ẹ̀yin ló yẹ kẹ̀ka o. ọyẹ ẹ̀ka síbẹ̀ mo ní kẹ́ gbẹ́rí wa. ẹ máa kà á fúnra yín lárúbáwá ẹ jẹ́ nǹkan lédè tèmi understand kí ni point ṣé mo mọ tí mi bá ṣé mo pé kì í ṣe gbogbo mùsùlùmí ló gbọ́ lárúbáwá ṣé mo pé only 20% globally of mùsùlùmí 2 billion no ẹ lọ ṣe research ẹ genuinely most Muslims don't speak this language. Yeah, so you're right. ẹ má force ẹ lé wa they don't only 22 àbí 23% of Muslims globally are Arabic speakers. Arabic, yeah. And then ṣẹ̀sìn wọn most of you don't speak the language so ẹ jẹ́ nǹkan lédè tèmi get tẹ́yìn bá fẹ́ kàn lárúbáwá you can go ahead kẹ́ bá wa tù. Only Sahih al-Bukhari narrated by Aisha 5134 narrated by Aisha only that Aisha. The Prophet married her. Oh, sorry. Aisha gbé wa débẹ̀ pé. That the Prophet married her when she was 6 years old. Ànábì Muhammadu ó fẹ́ Aisha nígbà tí ó wà ní ọmọ ọdún mẹ́fà ọmọ tuntun jòlójòló. And he consummated his marriage when she was 9 years old. Wọ́n ní wọ́n gbé lagasi logo Aisha wọ́n da kinní bò lábẹ́. ẹ̀dùn sí lagasi logo ẹ̀dùn sí lagasi tún síbẹ̀ òun inú ìbò tẹ̀ ń kà òun. kí lẹ sọ. bí wọ́n ṣe kọ́ ní kẹka. ẹni ṣé wọ́n èmi ò fẹ́ fi gbogbo ẹnu pé nítorí ó ń tìyàn lójú pé kí bàbá 57 years old mi ì fẹ́ sọ nǹkan tí wọ́n ṣe fọ́mọ yẹn ni
ó ń tì èmi lójú, ojú ń tì mí torí ẹ̀ ni ò jẹ́ kí n mọ̀ bí máa ṣe pé Yeah, so ẹja wọ́n á wò pé tẹ̀síwájú. ó yá Only, and he consummated the marriage when she was 9 years old. wọ́n ní wọ́n gbé level sí ọmọ 9 years old lábẹ́ nígbà tí bàbá yẹn wà ní 57. Hisham said, I have been informed that Aisha stayed with the Prophet for 9 years till his death. ìṣá ń gbé ṣé wa ń gbọ́rọ̀ débẹ̀ mi pé ṣé ń gbọ́ Aisha wà kó pẹ̀lú tó di pé máa Muhammadu ka ẹdú fún ọdún mẹ́sàn-án kó tó di pé máa títí ka àdìsí Muhammadu yẹn fi tán kú. kó tó di pé máa ka àdìsí yẹn tán bẹ́ẹ̀ ẹni ni sùúrù ṣé ń gbọ́ ohun tẹ́ máa fi ta àwọn èèyàn jẹ náà nù alákọ̀ọ́kọ́ nù ṣé ń gbọ́rọ̀ mi àdìsí yẹn bí wọ́n ṣe kọ́ ibẹ̀ ní kẹ́ẹ̀ka ó yá sẹ́yìn ò lè bá wa kà á ní Ibnu Yashik. ṣé ń gbọ́ ohun tẹ́ ń tún yẹn ṣé ń gbọ́ bẹ́ẹ̀ sì ń tọ́ pé wọ́n gbé lága sí logo yẹn ẹ tún ti ń fi nǹkan míì bọ́ báwọn ojú ń tì mí kò ni kí ṣe bó ṣe wà kò kí ṣe bó ṣe wà ń bẹ̀ nù Mr. ẹ kà bó ṣe wà ń bẹ̀. Ẹni sùúrù, ẹ má bínú, Àkùráyè ti explain pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn ojú ti àwọn. Okay, tẹ́ bá fẹ́ ká translate ó ní, and he consummated the marriage. Consummate means to have sexual intercourse. Ó bá mi sùn, ó consummate marriage yẹn, ó bá a sùn at the age of 9. Ṣé yẹn better? ṣé tasawaji ni ó bá a sùn àbí kì í ṣe Èmi ò ohun tí ń mọ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù Ọlárúbáwá tọ́kọ síbẹ̀ ṣe. Okay, ètò láyé ẹ bá kò wa kí ń ṣe kà ẹ ṣé ètò ń gbọ́ láyé ṣé ẹni sùúrù. Ètò ẹni láyé ẹ sùúrù jẹ́ wọn bá á wa bá kà. yín kà á sí ẹ má wọrí Wọ́n bá wa kà jí kí wọ́n kà Lárúbáwá. ètò láyé ṣe wà bẹ́ẹ̀ ètò láyé ṣé wọ́n ti sùn báyìí. Bẹ́ẹ̀ wọ́n ti sùn. Oh gosh, ta ló ẹ jọ̀ọ́, do we have any Arabic speaker here? ẹgbẹ́ ń pè wọ́n wọ̀ mí. Wọ́n lè ti sùn. Because only he consummated his marriage. Kí ni meaning consummate even? To have intercourse. Ṣèbí ìyàwó ẹ̀ ni tó bá bá a sùn. Ṣèbí ẹ̀yin lè máa sọ pé ó ṣàfẹ́. Nǹkan tẹ́ máa ń sọ nìyẹn. ó fẹ́ ni kò kí ń ṣe kó bá a sùn ó fẹ́ No, ẹ pay ọ̀tọ̀ ní yẹn ṣé ń attention, gbọ́ ẹ pay ọ̀tọ̀ ní kéyìí ó fẹ́ attention. yẹn Ibin, ọ̀tọ̀ ní kéyìí ṣé ń Ibin, gbọ́ ọ̀tọ̀ ní kéyìí ó fẹ́ Ibin, yẹn ẹ pay ọ̀tọ̀ ní kó bá yẹn attention. sùn. Ẹ ka hadith yìí again. Only the prophet married me. Ànábì fẹ́ mi. Wọ́n sign ìgbà yẹn ló ti sign the contract. Yes. Wọ́n ti sign the contract. Wọ́n ti sign the marriage contract. Mo lè gbé another narration wá. Ó ní at the age of 6, ìgbà tí mo wà lọ́mọ ọdún 9, ó wá wọlé tọ̀ mí. He consummated the marriage with me when I was 9 years old. Ẹ jọ̀ọ́ ṣé lè bá wa gbé ṣéèkì yẹn wá tó sọ pé ká máa fẹ́ ọmọdé nínú ẹ̀sìn wa. Ó ṣe kinní kan because ó ṣàlàyé àdìsí yìí. Because me understand, ó clear now, Mr. Ibn. Ó fẹ́ at the age of 6. Ó wọlé tọ̀ at the age of 9. ṣé ń gbọ́rọ̀ mi yé ẹ́ à ń gbọ́ yín. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ṣe rí àdìsí yẹn bó ṣe wà yìí bẹ́ẹ̀ ló ṣe wà ṣùgbọ́n ohun tẹ́yìn ń tún yẹn gangan kọ́ ni ohun tó wà nù àdìsí anabi wa muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ aisha ó lọ tọrọ rẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ ní ọmọ ọdún 6 ẹ̀ ń gbọ́rọ̀ mi yé ẹ̀ rí i pé mo sọ kíní kan fún yín lẹ́ẹ̀kan ní pé tí ọmọ bá wà ní 9 years ní nàìjíríà mi báyìí tó bá wà ní 9 years ní egypt náà wọn àbí saudi ń bẹ̀ wọn a lè fi compare ara wọn ẹ má sì wá gbọ́. ìtumọ̀ ẹ̀ ní Ṣé pé ẹ mọ̀ pé ẹni sùúrù Yashik ìtumọ̀ ẹ̀ ní pé ẹ gbà pé ọdún 9 ni wọ́n rọ́ Bájínátù fún. sí ọdún 9 tí wọ́n ń kà ní saudi yẹn sóhun ìwọ̀n lè ń kà ní nàìjíríà mi ò sọ pé mi ò fault ọdún 9 yẹn Ooo. èmi kàn ń béèrè pé ṣé Ṣé ọdún get nǹkan tí mò ń sọ Yashik. mo ń gbọ́rọ̀ yín ṣé ọdún 9 yẹn ni wọ́n rọ̀ bò àbí ọdún 9 yẹn kọ́ mi ò sọ pé. ọdún 9 yẹn kọ́ sẹ́yìn gbọ́rọ̀ mi yé. ok kò sọ ọdún 9 yẹn náà rọ̀ bò. bẹ́ẹ̀ ni ẹ̀ ń gbọ́rọ̀ mi sẹ́yìn gbọ́rọ̀ mi sẹ́lẹ̀ ẹni sùúrù sà ọdún mélòó ló tó rọ̀ bò. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi. Yashik ọdún mélòó ló tó rọ̀ bò mi ò bá yín Ṣé mo jà. pé 15 years ní ṣé kọ́kọ́ sọ ṣe mọ̀ bẹ́ẹ̀? Àdìsí yóò lè sọ̀rọ̀ nǹkan kan nípa 15. àràdìsí kọ̀ọ̀kan tó sọ 15. tí a bá fẹ́ ọmọ nílẹ̀ lárúbáwá lọ́hùn tí ọmọ bá wà ní Yashik 7 years Yashik mi ò bá yín sọ gbogbo ẹ̀ lè yẹn gbọ́rọ̀ wà
àní èmi ọdún ò fẹ́ mélòó bá ni yín lẹ́mí mọ́ àná nígbà ẹ yìí ní sùúrù sà. ṣé ń gbọ́rọ̀ mi ẹ yé wo bó ṣe ń alákọ̀ọ́kọ́ nù. sọ̀rọ̀ tí a bá fẹ́ ọmọ nílẹ̀ lárúbáwá ṣé ilẹ̀ yín nìyẹn ó bó ṣe ń sọ wọn tiẹ̀ sọ tí wọ́n bá fẹ́ ọmọ wọ́n sì ń mo tún wá wọn ní béèrè yín tí a bá fẹ́ ọmọ ṣe ti gbọ́ kí ló dé pípẹ́ tí yẹn n lè sọ bẹ́ẹ̀ ṣe kí ló dé ti tí n lè sọ gbọ́ bẹ́ẹ̀ stolen identity no mo bí kàn ẹni fẹ́ pé point out ṣé ń stolen gbọ́rọ̀ bí ẹni identity ṣé ń gbọ́ ilẹ̀ tí láúbáwá a yẹn bá àwọn náà fẹ́ ṣàǹfààní ọmọ fún yín nílẹ̀ náà lárúbáwá as if they are your ṣé ń ancestors gbọ́rọ̀ or mi your yé father. kí ni ẹ ẹ̀yin gbọ́rọ̀ mi àtọmọ yé lárúbáwá mo lè ṣe lè rọmọ lárúbáwá fẹ́ bẹ́ẹ̀ ṣe wà ẹ́. kí ló dé tí mi lè fẹ́ tí n bá lọ síbẹ̀ mo lè fẹ́ náà ẹ lè rí fẹ́ gbàgbé fọ́kìn jàre ẹ̀ ní báwo. ta ló lè mo lè rí fẹ́ ẹ o dárúkọ ẹ mo lè rí dárúkọ fẹ́ àwọn ẹ dárúkọ àwọn aláwọ̀ dúdú mélòó tẹ dámọ̀ tó fẹ́ ọmọ lárúbáwá. Akọ̀ráyé, ẹ já go back to this hadith. Ẹ jọ̀ọ́, Mr. Ibn, kí ni meaning consummation? Ṣé mo lè gbé wá ní dictionary ká fi settle kìíní? Because ẹgbẹ́ wa àti ń lọ́ngẹ̀. ẹgbẹ́ wa Consummation, okay, all right. Ṣé ẹ ti gbà pé ó sọ, ó ní he consummated his marriage when she was 9 years old. nǹkan tí Ẹ gbé mufti meaning nǹkan tí consummation wá. mufti mẹ́ǹkì ń àgírí lé lórí lẹ́yìn wá ń jiyàn bí báyìí ṣé ẹ kí ó tó mufti mẹ́ǹkì ni nǹkan táwọn àràbò ò jiyàn nǹkan táwọn àràbò ò jiyàn tí mufti mẹ́ǹkì sọ pé òun bí ọmọ ṣé ń obìnrin tó gbọ́rọ̀ mi pọ̀ yé pé kò sí èjì ṣé ń tóun gbọ́rọ̀ lè mi fi yé ọmọ òun sílẹ̀ fún yàn pé tí muhammadu bá wà láyé Akọ̀ráyé ẹ wá ń sọ ṣé máa pé gbọ́rọ̀ mi ṣé máa gbọ́rọ̀ mi mò ń gbọ́ yín sà. ẹ̀hẹ́n. ohun tẹ́mi tó àti sọ fún yín ṣé ń gbọ́rọ̀ mi Ẹ mú mò Mr. ń gbọ́ Ibn, yín. Mr. Ibn, Mr. Ibn. ẹ̀hẹ́n. tí a bá fẹ́ Ẹ ọmọ jọ̀ọ́ gbogbo lé Mr. Ibn ẹni sọ̀rọ̀ ẹ má ti sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ ọmọ ẹ já parí hadith náà ẹ jọ̀ọ́ ẹ já please can we keep going back to this reference ká parí ẹ jọ̀ọ́ ká tó go off topic now Mr. Ibn consummation only consummation means the completion of a marriage ó yá Akọ̀ráyé. Wọ́n ní ká da kinní bolẹ̀ fún ọmọ kékeré ó dàbí àṣekágbá ìgbéyàwó. Through ẹ̀yin sexual intercourse. láì ọ̀nà ìbálòpọ̀. The finalization of a business deal or the general achievement of a goal. Wọ́n ní fífi ẹnu okòwò àbí ọrọ̀ ajé fífi ẹnu ẹ̀gún nǹkan tàbí kí èèyàn parí nǹkan kéèyàn ṣàṣeyọrí lórí nǹkan kan ṣá. Kéèyàn ṣàṣeyọrí. Hadith yẹn sọ wípé the prophet married the prophet married Aisha and he consummated his marriage. That means ó bá a sùn. Wọ́n ní Muhammadu ó fẹ́ Aisha ó dẹ̀ fi adé ó fi dé orí level nígbà tó wà ní ọmọ ọdún 9. mo wá fẹ́ béèrè kankan lọ́wọ́ yín ṣé ń gbọ́ ṣé máa dá mi kí lóhùn. nìyẹn sà. naam sí déètì tí à ń lò ìgbà àti yíyẹ tí à ń lò nínú no sheik ṣé báwọn Saudi lẹ ń sọ ọ̀rọ̀ Saudi lẹ ń sọ ọ̀rọ̀ Saudi lẹ ń sọ Akọ̀ráyé ẹ jọ̀ọ́ fún mi few minutes. ọ̀rọ̀ Saudi lẹ ń sọ náà. Ibn please ẹ kọ́kọ́ acknowledge pé consummation means kọ́ni intercourse ẹ já agree mi ìfẹ́ kẹ́ shift láyé ìgbà yẹn no. Can we? No, Mr. Ibn. Èmi fẹ́ explain nǹkan fún yín. Ṣé bẹ́ẹ̀ yín explain yín sí? Mr. Ibn, ẹ má ti ṣàlàyé nǹkan kan. For your sake ni mo lọ gbé dictionary wa. Gbogbo wa ń bíbá àti mọ̀kàn tó ń jẹ́ ẹni sọ̀rọ̀ sà. Gbogbo wa ń bíbá tẹ́lẹ̀ àti mọ̀kàn tó ń jẹ́ consummation. Torí ìtẹ̀yìn mo lọ gbé dictionary wa. Sẹ́yìn gbọ́dọ̀ mi ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ náà nù ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ nù. Mi ì waste the time yìí o, à ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹ bá fẹ́ jábọ̀ ní kẹ́ jábọ̀ kó mẹ́rin. Sẹ́yìn gbọ́ wọn kí èèyàn bá yẹn lò ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́nu sẹ́yìn gbọ́dọ̀ mi ṣùgbọ́n mo fẹ́ bá yín sọ̀rọ̀ èmi fẹ́ bá yín sọ̀rọ̀ mo fẹ́. alábòsí lélẹ̀ kò ní single pẹ̀lú rárá. sẹ́yìn gbọ́ alábòsí lẹ́yìn náà alábòsí ni mi fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún ilẹ̀ sì fẹ́ gbọ́ o. àlàyé wo ni mo lẹ́fẹ̀ẹ́ sọ tẹ́ ń sọ pé èjì ní Saudi èjì ní Nàìjíríà pé kò sí ọ̀nà. ṣé báwo Saudi lẹ́ ń sọ ṣé báwo Saudi kẹ́ lẹ́ ń sọ ni ṣé bá kìmù ló ń jẹ́ ṣé bá kìmù ló ń jẹ́ àbí kí ló kọ rẹ rí. Gbogbo yín lẹ́lẹ́sìn jó kọ mùsùlùmí ó kọ mùsùlùmí gbogbo yín jẹ́ náà. Mr. Adégbọlá ẹjọ ẹ ní sùúrù ẹjọ. ẹ sì lè change ó kọ yín kó ní ó kọ mùsùlùmí kẹ máa change ẹ sí kò bí. ó ti tó. kí ló ṣẹlẹ̀. ẹ má bínú Ibnu ya sheik anakumula ẹ má bínú. Okay. So, Mr. Ibn, mo gbọ́rọ̀ yín o ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn sí gbọ́ so ó means pé ẹni sùúrù
Age wo ni Ànábì ìgbà tí ó gba first revelation ẹ̀? Ó wà ní 33 years. How many years? 33 years. Ẹ sọ pé kí n ṣe 40. 40 kọ́. Ànábì Muhammad ni mo sọ̀rọ̀ nípa or not Ànábì Isa Bẹ́ẹ̀ni. àbí nǹkankan. Ànábì Muhammad, how old was he ìgbà tó kọ́kọ́ gba revelation nínú cave? 33 years ló wà. Ẹjọ́ sheik tó wà nísàlẹ̀, ẹjọ́ sheik Kumoru, ẹjọ́ question yẹn wà important. How old l'Ànábì ìgbà tó kọ́kọ́ gba first revelation ẹ̀? Ṣé ń gbọ́rọ̀ mi yé ọ̀rọ̀ tí à ń sọ lẹ́yìn tí jẹ́ ká dáhùn Ẹni rẹ̀. sọ̀rọ̀ Mo ní ká kọ́ dáhùn rẹ̀. Ibn, please. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ jọ. Sheik tó wà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé Ṣé bẹ́ẹ̀ ń sọ tí ń sìn? Wọ́n ti fẹ́ crash out, ẹjọ́. Question one very important, please, for the conversation. Sheikh Kumoru, ẹjọ́, age wo ni Ànábì gba first wahi revelation ẹ̀? 33 àbí 40? Kò síyàn jíjà nù yẹn 40 ló wà. 40. Okay. So Mr. Ibn, ṣé lè correct ara yín for the sake of the conversation because all are important. Mr. Ibn, ẹ lè ṣí mic yín lókè. Mr. Ibn. Okay, bóyá àbá ṣe Ẹ ń gbọ́rọ̀ mi àbí? ṣe lè correct ara yín. Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣe lè correct ara yín pé it was 40, not 33. 33 ló wà. Ẹ fún mi lẹ́rìí. Ṣé ibi tí mo wà mí ní. No. Ẹ má fún mi lẹ́ excuse. Ẹ fún mi lẹ́rìí. Ẹ fún mi lẹ́rìí. Kò kí sọ̀rọ̀ excuse. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Tẹ́ ẹ bá ti dáhùn mi lóhùn kọ́ ẹsẹ̀ mi létí gbọ́rọ̀ yín. Ẹ fún mi ní ẹ̀rí 33. Ibo ni mo ti lè rí ká? Ẹ jẹ́ kí n kọ́ sọ tèmi náà, ẹ jí n sọ̀rọ̀ mi náà, màá fún yín lẹ́rìí, ẹ jí n sọ̀rọ̀ mi náà. Your comment section, to be honest, for me, I would personally drop this person. So this is a waste of time. I don't like it when people mock because even the biggest keferi knows Ànábì got his revelation at 40. But because pride in you are wrong, you want to prove that you are right. You don't want to say, keferi, Àdìsí tẹ kà yẹn, àdìsí tẹ kà yẹn, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ bá mi drop one. No, it's okay. I don't like speaking to everybody. No. You've lied from the beginning, sir. Ẹ já move on. Sheikh, ẹ lè gbóhùn sókè mi, mo bóyá fẹ́ bẹ̀rẹ̀ any question. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So máa gbé topic yẹn padà. Sheikh ṣe wà ń bẹ̀. Sheikh Kumoru. Parọ́ síbẹ̀. For what? Kílẹ̀ again. Ẹ jẹ́ kémi ṣì wà bóyá kémi ṣì wà ń sàlẹ̀ lọ èmi ṣì mo ṣì wà ń sàlẹ̀ mo ṣì wà pẹ̀lú yín mò ń gbétò mò ń kẹ́kọ̀ọ́. Okay, no problem. No problem. All right, so Mr. Adegbola, ó dà pé ẹ fẹ́ express ara yín lẹ́ẹ̀kan yẹn. Inú bí wọn ti wọn lẹ́ẹ̀kan. Sheikh Ogbola, you know what I wanted to do earlier? There was no argument on Muhammad's age. They've been fasting for 1,000. How many years ago? Over 1,000 years. They've been fasting for 30 days. There's no argument. But when we are discussing Aisha's age, there is just an argument. So that's what I wanted him to just say something so that I can hold his neck from there. Akoroye, he knew where I was coming from because he wanted to use the age, but she didn't count the age as excuse. But have you noticed that argument only tí Aisha bá ti come up ló máa ń lò? So tó bá jẹ́ pé bó ṣe ń count the age ni, then how come Muhammad won? Báwo lẹ ṣe sure pé age 40 gangan náà ló ní revelation there? So I felt like he knew where I was going, but he wouldn't give up. And it's so embarrassing. Everybody knows it's age 40. Everyone. Lágbára Mr. Adegbola ẹjọ sáré bá gbóhùn sókè láàrin ìṣẹ́jú kan. Ẹ kálẹ́. Ó kí yín kú iṣẹ́. Ẹ bá gbóhùn sókè, a dákẹ́ fún yín ni ẹ bá gbóhùn sókè. Ẹ kú iṣẹ́ sà, ẹ kú ètò ọmọ Yorùbá. Ọmọ aládé lèmi, èmi ò kí ń ṣọmọ ẹrú bí àwọn idiot, especially idiot tó lọ ó ti lo more than 40 minutes. Kò dẹ̀ prove any point kankan jáde ní gbogbo rọ́nà tó ń sọ yẹn.
àbí ṣé anybody rí point kankan mú jáde ní gbogbo rọ́bì tó ń sọ mẹ́rin látàrún. Ṣé ráwọn pípò yìí alábòsí ni wọ́n, alábòsí gidi ni wọ́n sà. Ṣé rí tí ẹ jẹ́ kí n fi nǹkan kan sáré ṣàpèjúwe wọn fún yín. Tẹ́ bá rí musician kan sìn tó bá fẹ́ ṣe occasion tó bá ń pè wọ́n tó ń gbówó fún wọn, wọ́n á ní mùsùlùmí òdodo ni. Bọ̀dìjọ́ tí musician yẹn bá ti kọrin against wọn nínú Islam àbí nínú activity ẹnìyẹn tó bá ti go against wọn, ìjọ yẹn náà máa sọ pé káfìrí ni. Bọ̀dìjọ́ tẹ́ni yẹn ti ń pè wọ́n sí occasion ẹ̀ tó ti ń gbówó lọ́wọ́ ẹ̀ tó ti ń gbówó fún wọn ò mọ̀ sí káfìrí o. Tá bá wo àwọn tó wà ní àwọn tó ń ṣe iṣẹ́ ayé àwọn bíi especially bí àwọn music yẹn, ṣá lè pè wọ́n lẹ́lẹ́sìn. Ẹ jẹ́ ká lo àwọn bíi onífújì as example, ṣá lè pè wọ́n lẹ́lẹ́sìn. But time tí wọ́n bá rí nǹkan gbà lọ́wọ́ wọn tí wọ́n rówó gbé fún wọn, ìgbà yẹn wọ́n máa ń rí wọn bí ẹlẹ́sìn. But níjọ́ tẹ́ni yẹn bá sọ pé àìwá iṣẹ́ tèmi ṣe lélẹ́yìí o, ìjọ yẹn wọ́n máa rí wọn bí ọ̀tá wọn. Ṣé ẹ ti understand nísìn? That's not the main point mo fi wá sókè gangan lálẹ́ yìí. The main point tí mo fi wá sókè gangan lálẹ́ yìí gangan ni MS Baba ẹ jọ̀ọ́ àwọn program yìí tẹ̀ ń ṣe láti bí ìjọ mẹ́ta ń sì ti máa làbíjù yìí tí tó lóun lọ sí London tó ń ṣe rọ́bìṣì yẹn, ẹ jọ̀ọ́ mo forúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ má bẹ anybody ṣe corner debate kankan. We don't need it. Social media is enough for us láti lè ṣe ní debate. Ṣó ti yín sìn, gbogbo gbàtẹ́ tí ń tẹ bẹ̀rẹ̀ program yìí orí social media lẹ ti ń ṣe, gbogbo àfà tó ń wá àti àwọn tó ń defense nǹkan tó wọ́n mọ̀ àtẹ̀lé tí ó mọ̀, orí bíbá everybody ti ń sọ opinion ẹ̀. So we don't need any debate. Ṣé ráwọn people yìí àwa ń wò wọn láwò sunkún àwọn òran láwò rẹ́rìn. Nǹkan bad thing kan náà fẹ́ wá ṣe mẹ̀yẹn fún yín. To be sincere with you, wọ́n ní bad mission kan láti wá ṣe mẹ̀yẹn fún yín. So àwọn ọ̀dẹ̀ fẹ́ràn kọ́ mẹ̀yẹn. So hold anybody ní debate ní corner kan àbí ní occasion kankan, hold anybody ní debate kankan mẹ̀yẹn. Anybody tí ó bá ti lè wá ṣe debate láti tí ó bá ti lè wá proof ààrẹ ń bí báyìí, hold anybody ní debate kankan níbi kankan. So nǹkan àwọn atajọ́ ọmọ aládé tá à ń gbádùn yín àti gbogbo ẹ̀ àfẹ́ lost anybody because some people they are very wicked. They are very wicked. They can do or do. Òun lẹ́ ń gbọ́ tí wọ́n sọ yẹn tí wọ́n ń bè lọ́wọ́ ẹ̀ pé ókè o, kí ni éjì wo ni lèèyàn ti lè fẹ́yàn tó ń sọ pé kíní kan kò rí ẹjọ́ ẹ ti tó jàre olórí burúkú fò ní ẹjọ́ ẹ ti tó kò jẹ́ kẹ́lòmí rí bí sọ̀rọ̀. ṣe ti rí wọ́n sìn, they are very stupid people. You have to understand. Point tèmi nìyẹn. ẹ má drop straight ẹ jọ mouth please, especially tó bá jẹ́ pé mo wà níbí báyìí táwa bá ti disengage from the conversation, ẹ má drop, let them keep proving their fruits now. Ẹ jọ ẹ má drop. Don't drop unless we had enough. Please, not. No, that Yes, guy sir. has been coming here. He has been here for, I think that's the fourth time tonight. Fourth time. And fourth Let you time. understand. Okay, all right. Sorry, I thought it was So a he's lead. been Okay, messing that's up fine all the then. time. Oh, He's been messing okay. up all the time. Okay, that's fair. Because I wasn't here from the beginning. About to Ṣé do wàá okay, pẹ̀lú let ìfà? Mary. Yeah, not to. How are you, Yes. Mr. Adebola? Ẹ bá wa round up, sir, so that I proceed. Okay, sir. So nǹkan point tí mo fẹ́ sọ nìyẹn jọ. Ẹ ṣé gan sir. MS Baba náà ń gbọ́ yín, so kò sí wàhálà, kò sẹ́ni ọ̀kan tó máa lọ bá wa ṣe debate. MS Baba tún ti reduce T&C wọn, so wọ́n ti fún wọn terms pé ẹ jẹ́ ká wá neutral page. Ẹ tó bá mọ̀ pé òun ní àyà láàrin yín, ẹ jẹ́ ká jọ wá neutral page tàbí ká open new Kó máa TikTok bọ̀ ń bẹ̀. account kọ́ máa bọ̀ ń bẹ̀ ká kí gbogbo wa lọ follow account Bẹ́ẹ̀ni. yìí. So bọ̀ pé kẹ́nìkan irọ́ ni gbogbo ẹ̀, gbogbo scope yẹn ti cast. Ẹ ṣé gan Mr. Adegbola, ẹ ṣé gan. Mr. Ọláòṣèbí kan ṣe wà bẹ́ẹ̀ sà. Mr. Ọláòṣèbí kan, are you there sir? Ọláòṣèbí kan, ó dàbí pé wọ́n ti sùn. Ẹ jẹ́ kí n send microphone sí yín. Ẹ kalẹ̀, Ok, wọ́n ti wà mute. Ẹ kalẹ́ sà. mi ò mọ̀ pé ẹ ti gbé mi wọlé. Àá ti gbé yín wọlé. Ẹ kalẹ̀, mo kí gbogbo lé o. Ṣé ẹrú àlá ni àbí ọmọ?
àbọ̀mọ aládé ni àbí àgùntàn history. ẹ̀rọ Ok, àlá ọmọ aládé ni. ọlọ́run jẹ́ mi ò ṣẹ̀rọ àlá o àlá mi ò mà láàrí Àṣẹ o. Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Ẹ̀hẹ́n. Mo kí Àṣẹ gbogbo Èdùmàrè. mo Ẹ kí ní gbogbo ríṣù láwà ní ọ̀ràn láyé yín. báwo ní Ẹ ṣé jẹ́ gan. ṣe ìran mi ṣe inú ìran mi kò ní ṣẹlẹ̀. Mo Àṣẹ kí gbogbo Èdùmàrè àṣẹ. tó lálẹ́ o this is my first time tí mo ti máa ń wo program MS Baba tó pé mo máa ń sẹ́gun pé ọlọ́run mo dúpẹ́ lálẹ́ yìí o wàhálà inú mi dùn gan ọlọ́run bá mo kí gbogbo ilé o mo kí ẹ̀ẹ́dẹ̀ kókó lè dáa kílẹ̀ Yorùbá ó lè dáa náà ni everybody ń ṣe mo kí gbogbo ilé gan MS Baba mo kí yín o àgbà yín ó dálẹ̀ o ọlọ́run ọba ọlọ́jọ́ òní kò ní jáwọn èèyàn yìí lágbára lórí yín láṣẹ ọlọ́run wọn ní lágbára lórí yín. ṣe rí kọ́lọ́ọ̀bọ ọlọ́jọ́ òní ó ṣàánú anybody wa ṣe ráwọn èèyàn yìí bí máa sọ kinní kan màá tún máa sọ kò sí nínú gbogbo àwọn èèyàn tá à ń sọ náà àwọn àáfàá yìí kò sí ẹni tó lè sọ wípé òun ṣiṣẹ́ àáfàá tí ò ṣiṣẹ́ ṣe àfẹn tí ò bá fín tùràrí ló kù àfẹn tí ò bá ṣọṣẹ fún yàn ló kù ìwọ tó máa sọ pé òun ṣe pásítọ̀ bóyá pásítọ̀ ní ẹ tó ń dáyàn lóhùn bóyá òun dáyàn lóhùn òun wo fíṣàn fún yàn bóun sẹ́nìtì tó ṣiṣẹ́ ṣẹ̀ṣe àyàfi ìwọ tó yẹ pé o bá ṣe tó ṣọṣẹ fún yàn ló kù tó jáwé tó jégbò Yorùbá mo máa ń sọ kínní kan màá sì tún máa sọ Yorùbá is the best language yes Yorùbá lè dè tí mo rí pé dè tó dáa tó dẹ̀ easy láti gbọ́ kíákíá jù mo dúpẹ́ mo máa dúpẹ́ mo jọmọ Yorùbá. ẹ kalẹ̀ ẹ kalẹ̀ o. ẹ kalẹ́ sà o. Bá wa round up sa Dádé Ọlá Òṣèbí kan ẹ bá wa round up ká lè attend sáwọn Abdus tó wà lókè. Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan. Mr. Easy ṣe wà ń bẹ̀. Mr. Easy. Zagadat. Ẹ kalẹ̀. ẹ kalẹ̀ sà o. Yes sir, ẹ kalẹ̀ sir, yes sir. àkókò lè dà. Yes sir. Ṣé Mùsùlùmí ni ó dà yín sir? pé lágbára Ọlọ́run Mùsùlùmí ni mí. Oh, okay. Ẹ káàbọ̀ sí ilé kí ó tó tóbi jù ní ilẹ̀ Yorùbá. ọmọ Yorùbá náà dẹ̀ ni mí pẹ̀lú. Èrò ẹ gbọ́ lọ́n tóbi. Àkùrẹ́ Allahu Akbar. Ẹ káàbọ̀ wà lóòtú láyé ẹ ti sùn tẹ́lẹ̀. àfa sàn nìyẹn tó bá ti kà fà yẹn kẹ́ jẹ́ kí n mọ ẹ̀dá. Okay, Àkùrẹ́ okay, yẹn kọ́ntínú. okay. so Ìgbà tí mo ní ká ẹ gbọ́ lọ́n tóbi ń sìn kí lẹ sọ. Allahu Akbar Ọlọ́run tóbi náà ni. Okay. Bóyá ẹ ní identity crisis àbí because. ẹ gbọ́ mi ò ní ẹni- ẹ máa gbọ́ mi ní identity Okay, okay. crisis Ọ̀ṣun mo ti wá mo sì Okay. mọ ìtàn lé mi láti Ọ̀yọ́ dé Mọdákẹ́kẹ́ láti Mọdákẹ́kẹ́ dé Ọdẹ Òmu. Okay. So mi ò tọmọ Fúlàní àbí tọmọ Haúsá mi ò identity crisis bẹ́ẹ̀ pé mi lákọ̀ Àkùráyè náà ni mí bẹ́ẹ̀ dẹ̀ kàn lájégúnlẹ̀ náà ni mí Ṣé so mi identity crisis. èdè tí wọ́n báwo ni Allahu Akbar ṣe papọ̀ mọ́ èdè tí wọ́n ń sọ láti Ọ̀yọ́ lé títí dé Mọdákẹ́kẹ́ títí dé Ọdẹ Òmu báwo ló ṣe papọ̀ mọ́ra wọn? Torí nígbà tí mo ní ká ẹ mo gbọ́ sọ lọ́n pé tóbi ẹni ń sìn gbọ́dọ̀ tóbi náà. ta mo ní ká ẹ gbọ́ lọ́n tóbi nísìnyí ẹ ní Allahu Akbar. Tí ẹ máa gbọ́ mi tí n bá ní God is great Ọlọ́run tóbi Allahu Akbar. Irọ́ ẹ̀yin lẹ tú sí gbogbo yẹn fúnra yín. Ọlọ́run Elédùmarè kí ni English Ọlọ́run Elédùmarè kí ni English Ọlọ́run Elédùmarè. Chinekedi ẹ máa gbọ́ mi. Ẹ lè sọ pé kí n máa gbọ́ yín. máa yé kí n lọ Ẹ lè sọ pé kí n máa gbọ́ yín. Ẹ ní sùúrù. God Almighty ni the supreme being. Ẹ ní sùúrù. I call him
ṣé ń gbọ́ mi mo Mr. ní God Easy. Almighty mo ń ẹ jẹ́ ká lágbára ẹ Ọlọ́run jẹ́ ká mo ń gbọ́ yín understand dáadáa. ara wa so that ni máa interject ara wa ṣé ń gbọ́ mi báyìí mo ń gbọ́ ṣé yín ń gbọ́ mi mo ń gbọ́ yín yékéyéké. okay Bẹ́ẹ̀ ni mo ń okay gbọ́ okay yín mo ń gbọ́ yín. nǹkan tó bá jọun òun la fi máa ń wé ohun epo ẹ̀pà òun ló jọ pósí ẹ̀ Bẹ́ẹ̀ ni lérí ló jọ kó ṣé sí ẹ ẹ̀ lérí. understand Ẹ máa rí mi um, pa. àṣẹ Èdùmàrè nǹkan tí wọ́n ń pè ní Allah a kà nípa ẹ̀ nínú Quran àwọn ọ̀rọ̀ tí ó sọ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí èèyàn bá sọ ó ní ó decide irú ẹni tí ẹni yẹn jẹ́ because ọ̀rọ̀ èèyàn gan lè rìn ju orúkọ èèyàn lọ ń gbà míì bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó ṣe rí in the case of Allah a rí àwọn nǹkan kan nínú Quran tí a wá wò pé ṣé ẹni tó dá ayé àtọ̀run tó lòun níkápá lórí gbogbo nǹkan ṣé ǹjẹ́ ó lè máa sọ gbogbo irú àwọn nǹkan burúkú báyìí so gbogbo eléyìí ni ó jẹ́ kí àwa mọ̀ òun la fi mọ̀ gédégbé ló fi dá wa lójú jọṣẹ lọ pé no ẹni tó sọ̀rọ̀ nu Quran tó gbé Islam kalẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni tó dá ayé àtọ̀run ọ̀daràn paraku tó jẹ́ pé tí ọwọ́ agbófinró bá tẹ̀ ó yẹ kó pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ ó ọ̀dà ogun ní ọ̀nà àìtọ́ ó ọ̀dà pé kí wọ́n lọ máa pa àwọn èèyàn tí wọn ò bá ṣe ẹ̀sìn ó ọ̀dà pé kí wọ́n máa gé àwọn èèyàn lọ́rùn kí wọ́n máa gé àwọn èèyàn lọ́wọ́ ó ọ̀dà pé kí wọ́n lọ máa jí nǹkan kó kí wọ́n lọ máa jalè ó tún béèrè pàṣẹ́ntéèjì nínú nǹkan tí wọ́n bá jí kó látojú ogun ó ọ̀dà yìí pé kí wọ́n máa fẹ́ ọmọ kékeré tí ò tíì máa ṣe nǹkan oṣù níbi tí Muhammadu tún ti ń bá ẹrú sùn tí wọ́n tún ti ka mọ́bẹ̀ ó tún gbèjà sí Muhammadu ó tún threatening àwọn tó ka mọ́bẹ̀ ó fún Muhammadu láṣẹ láti máa fẹ́ àwọn aráalé ẹ̀ àwọn ọmọ ẹ̀gbọ́n bàbá ẹ̀ àwọn ọmọ ẹ̀gbọ́n àwọn àbúrò ìyá ẹ̀ àwọn ọmọ wọn ó fún Muhammadu láṣẹ láti lọ máa fẹ́rù àwọn yẹn Muhammadu tún gba ìyàwó ọmọ tó gbàtọ́ ẹ jẹ́ kó mú topic kan nínú halal àti haram so that a fi máa ṣí àwọn ẹ̀rí like more evidences. Okay. Yes, apart from in context Okay. based, yes, so that I stick to one one. Kí n tó mú topic ẹ máa gbọ́ kí n tó mú topic ṣe ń gbọ́ mi mo ready láti mú topic àmọ́ kémi tó béèrè topic èmi náà láwọn béèrè tí mo gbọ́ kọ́ fẹ́ bí iná kẹ́yìn tó wá béèrè mi lè ra àwọn béèrè yìí torí mo fẹ́ wọlé láàárọ̀ Islam kọ́. Yeah. So ẹ jọ̀ọ́ mi ò fẹ́. Ẹni sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ àkọ́kọ́ deal pẹ̀lú topic wa náà. Any question tẹ́ bá ní after as long as it's about this èmi máa down. Ẹ máa gbọ́ mi. Mr. Easy, you don't make the rules here, Mr. Easy. Mr. Easy, this is not your life. You don't make the rules here. Ẹ̀yin kọ́ lẹ máa make rules. Ṣé intention ṣe ni pé mo ti gbọ́ ẹ gbọ́ tèmi náà na èdè Yorùbá jọ ń sọ fúnra wa. Ohun tí mò ń try láti lẹ́kọ̀ọ́ yìí. And let me finish. Wait, now I'm not done yet. Let me finish and then you come in. Tá bá ń sọ̀rọ̀ báyìí, ni understand that wa. Tí n bá sọ tèmi tán, then you can come in. Mr. Easy, I was speaking. Yes, can you wait? Ìjà síbẹ̀. Okay. Go ahead. Now, thank you. So, topic nìyí. À ń bèrè pé morality wo ni Islam lè fún wa? Mo create haram list, mo dẹ̀ create halal list. Nínú halal, Allah ban ẹlẹ́dẹ̀, but haram, Allah ban ẹlẹ́dẹ̀, ó dẹ̀ sọ wípé ẹ lè bá ẹrú sùn, ẹ lè kó àwọn ẹrú lójú ogun, ẹ lè bá wọn sùn, ẹ lè tà wọ́n, ẹ lè exchange wọn bí ẹ̀bùn, you understand? Allah sọ wípé a lè bá ọmọ kékeré sùn, a lè fẹ́ ọmọ kékeré bánàbí náà ṣe fẹ́ ọmọ ọdún 9, but ó ní pé ká má mu ọtí. Allah ní pé music haram ni but nínú Surah 434 ó ní pé a lè na ìyàwó wa. So àwọn list nǹkan tí mo list as halal nìyẹn. Mo fẹ́ kẹ́ confirm ṣé lóòótọ́ ni ó wà nínú Islam àbí kò sí nínú Islam. Ẹ ṣé, you can have the floor. Okay. Ẹ ṣe kí lórúkọ ẹni tó bá mi sọ̀rọ̀ ń sìn so I will know how to address you. I'm sorry. Ṣé Sheikh Ogbola ni àbí Sheikh Ogbola? Okay. Sheikh Ogbola. Ẹ má bẹ̀rẹ̀ ṣé jàre. The issue is that mo ti pẹ́ ti paste this thing for a long time ago and then
mo fẹ́ sọ fún yín pé even wọ́n máa sọ pé ẹ̀là ni ọ̀rọ̀ Yorùbá tẹ́ ẹ̀ bá sọ kó yé èèyàn ó máa ní another meaning. Maybe the way you paraphrase your own 13 tó mi rè tó fi yé yẹn nìyẹn. But to my own understanding, all this are not real and the other. I don't want to go there for an argument.